ìbà ni wọ́n fèrè mi ò ní dá èrè mi ò ní dọ́là ìbà kọ́dá ayé o ìbà ṣẹ̀dá ọ̀run ni ìbà Elédùmarè àtayẹ̀rọ̀ bí agogo dẹ kókókó nínú ilé o Bánkọ́lé Muizi ni mò ń bèrè o bàbá Ismail ṣọ́nbẹ nínú ilé ní Àbúròde bàbá Jọkẹ́ ṣọ́nbẹ nínú ilé ní Àbúròde bàbá Jọkẹ́ má bínú pé mo bọ́ láyé mo pè ọ́ lórúkọ okú tí mo kọ́ orúkọ la fi ń pè ládé ládé o Bánkọ́lé orúkọ la fi ń pè lóyè lóyè orúkọ la fi ń pè nínú ìlàwùjọ òní tètè kú bàbá Ọláìtàn òní tètè kú torí mo ti rojú ọ̀la lójú rẹ gangan àṣẹ iṣẹ́ mọ́dún o àṣẹ iṣẹ́ mọ́dún àṣàmọ́dún ṣe mí ọdún ayọ̀ ọdún yìí ọdún dùn ló sì ìmọ̀ bá wọn ṣe nílé ayé orógbó ló pẹ́ kó o gbọ́ nílé ayé obì ló pẹ́ kó o bí kú dànù obì á wá bí kú dànù fún ọ dáadáa ìwòye mọ́dún ìgbà nù lérè ilé ni àwọn tí ń bẹ nínú lérè ilé ni torí èlé lobìnrin náà ń kọ́ bẹ lọ́jà òbá bí mi pẹ́ ta ló ní máa dún o bàbá Ismail òbá bí mi pé ta ló ní máa kọrin ewì sí ẹ létí onínú rẹ ló rán mi wá o olórí rẹ ló rán mi wá o Ismail ló ní wọ́n máa kí bàbá òun ó ní mọ̀rọ̀kú mọ̀rọ̀ ọ̀sà èmi ò mọ ọmọrẹ́ èèyàn mi ò mọ ọmọrẹ́ èèyàn tí ó ṣe bí Muizi nílé ayé ó ní kó o gbó kó o tọ́ kó o fọwọ́ páwú kó o fèrè igi ìjòbi kó o pẹ́ nílé ayé kó o sì bó o ti fẹ́ pẹ́ nílé ayé tó